Ìbà akọ́dá, ìbà aṣẹ̀dá, ṣé bọ́lọ́run alágbára la ṣẹ̀dá gbogbo wa. Ogun ọ̀run àpèjúbà ó kí bá ṣẹ́ tó. Ìbà Olódùmarè alápá ńlá, ọba tó ṣolé ayé ró, ọba lánàá lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Olódùmarè ọba tó ga fíofío tí ò láfiwé, ẹ̀kẹrin nínú náà lérò, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú kìnìún. Ìbà rẹ Olódùmarè. tó mo ṣèbà Olódùmarè, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà oyún inú, mo ṣèbà ṣẹ̀ṣẹ̀ ìdí. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo àsàlámù àlékún o, ẹ̀yin onígbàgbọ́ òdodo àlàáfíà fún yín, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé àbọ́rú bọyè yọmọjú yín ṣe láṣẹ Èdùmàrè. tó èmi ọmọ yáyànfẹ́ yín olólùfẹ́ yín náà ni mo tún ti dé lónìí o. mo ti dé ká, mo dé bí ìbò fẹnu ọkọ̀ ṣọlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe mi sórí ìkànnì tá a wà yìí. mo kí gbogbo yín o, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ajálẹ́, gbogbo ibi tí kíkè mi bá ti bá yín ni. ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun ẹ wá nǹkan fìdílé. tó gẹ́gẹ́ bí ètò mi tí mò ń bá lọ lápá Ìpókíà local government, mo sọ fún yín, Ìpókíà mọ́ wà, wọn ò tí ì lọ. ṣé ẹ mọ̀ pé Ìpókíà orírun ànàgó, ibi tá à ń pè lánàgó nílẹ̀ Yorùbá, ara àwọn ilẹ̀ Yorùbá kan tó ṣe gbòógì ni, tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire. ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ẹ̀yà ní ń bẹ nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé Yorùbá náà ni gbogbo wa. bọ́n bá sọ èdè wọn, bí lágbájá bá sọ èdè tiẹ̀ tàmẹ̀dó gbọ́, àmọ́ ó lè ní nǹkan kan tí ó fi yàtọ̀. Èkìtì yàtọ̀ sí Ọ̀yọ́, Ọ̀yọ́ yàtọ̀ sí Oǹdó, Oǹdó yàtọ̀ sí èdè tí wọ́n ń sọ ní Èkó, bẹ́ẹ̀ náà ló sì yàtọ̀ sí ti Ìlọrin, ó sì tún yàtọ̀ sí tànàgó. àwọn apá ànàgó Ògùn state láti rí wọn ní ìjọba ìbílẹ̀ Ìpókíà local government àti Yewa. ibẹ̀ lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mo sì wà, tí mo ti ń sọ ọ̀rọ̀ nípa ìtàn ọba wọn. torí pé gbogbo wa la mọ̀ pátápátá nílẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ n fi tó yín létí, torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n lè ṣẹ̀ṣẹ̀ máa wo prógráàmù mi báyìí ni. ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó jẹ́ pé wọ́n lè ṣẹ̀ṣẹ̀ máa wo ètò mi ni. a ti wà lórí ọ̀rọ̀ yìí ó ti tójọ́ mélòó kan. ọ̀rọ̀ lọ́balọ́ba wọn ní Ìpókíà, nǹkan ti ń ṣẹlẹ̀, ọ̀nà ti jìn, toró ti tó bí ọdún 5 báyìí tó jẹ́ pé wọn ò ti lọ́ba ní Ìpókíà. wàhálà sì ti ń ṣẹlẹ̀, ìdààmú ti ń ṣẹlẹ̀, kókó jàǹjàǹ ti ń ṣẹlẹ̀ lásìkò ìgbà náà. ọmọdé ti ń kú, àgbà ti ń kú, ọkùnrin ti ń kú, obìnrin ti ń kú. ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, bí nǹkan kan bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nínú ìlú kan, wọ́n sọ pé kí wọ́n gbé fá, kí wọ́n gbé janlẹ̀. èèyàn láyé àwọn bàbá wa, wọ́n sì gbé fá, wọ́n gbé janlẹ̀. èyí ni pé wọ́n ṣe àyẹ̀wò sí ti ń ṣẹlẹ̀ nílùú, tí ìlú fi ń dàrú. nígbà tí wọ́n bá gbé janlẹ̀ tán, tí wọ́n bá wò ó, wọ́n wá wò pé Ifá ò wá fọre, yóò wá sọ pé nǹkan báyìí báyìí ní ìṣẹ̀lẹ̀. bóyá olóòṣà kan tó yẹ kí wọ́n ti bọ tí wọn ò bọ, bóyá náwọn nǹkan kan tó yẹ kí wọ́n ti ṣe nílùú tí wọn ò ṣe. ẹni wá ń fa wàhálà tí ń ṣẹlẹ̀. àmọ́ ẹ má jẹ́ tàn yín, nílẹ̀ Yorùbá lónìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire. àìmọ̀kànmọ̀kàn wa ní ń fi ìyà jẹ wá nílùú. ṣé ẹ mọ̀ pé gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní nǹkan ìṣẹ̀ǹbáyé wọn. gbogbo ìlú kọ̀ọ̀kan tó jẹ́lẹ̀ Yorùbá ló ní nǹkan tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa ṣe lọ́dọọdún. gbogbo ìlú ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ló ní nǹkan tó yẹ kí kábíyèsí tó bá ń bẹ lórí àpèrè ọba ó máa ṣe. ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ní bẹ nílẹ̀ Yorùbá báyìí tó jẹ́ pé kò sọ́ba ń bẹ. ìmíì sì ń bẹ tó jẹ́ pé ọba aládé ń bẹ o, àmọ́ adé fèkì ni wọ́n gbé sórí, kì í ṣadé àwọn onílẹ̀. àwọn ìlú mi ń bẹ tó jẹ́ wípé lásìkò tá a wà yìí, ọmọ àlè ní ń bẹ lórí ìtẹ́, kì í ṣe ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. ẹ dákun, gẹ́gẹ́ bí òwe tí Yorùbá máa ń pa, wọ́n máa ń sọ pé ọmọ àlè ilé kan tí ọba ìtì dàgbà, ilé wọn ọmọ tòrò ni, yọmọ tùbà yọmọ túṣẹ. àmọ́ gẹ́rẹ́ tọ́mọ àlè ilé kan bá ti lè dàgbà báyìí, ilé òun bẹ̀rẹ̀ sí ní dàrú mu. bẹ́ẹ̀ náà nílùú, tọ́mọ àlè inú ìlú kan bá ti dàgbà, ìlú ó máa dàrú ni. bẹ́ẹ̀ náà sì ni ọmọ àlè orílẹ̀-èdè Nàìjíríà ó ti dàgbà lórílẹ̀-èdè Nàìjíríà fi dàrú.
ńlá fi ń pariwo pé Yorùbá nation Yorùbá nation, kí wọ́n fún wa ní òmìnira tiwa nílẹ̀ Yorùbá, ká lè tẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn òfin wa, gbogbo ohun tó yẹ ká máa ṣe tìlú ó fi máa rójú, tí ọmọ ráyè tìlú ọmọ fi tùbà, tí ọmọ fi tùṣẹ. Kìí ṣe Fúlàní nìkan ní fìyà jẹ wá nílẹ̀ Yorùbá o, ẹ má jẹ́ n tàn yín, àwa gan fìyà jẹra wa. Àwa mẹ̀kúnnù tó jẹ́ pé à ń jẹ dòdò, ẹnu wa wà lè ṣòdodo mọ́. Àwa tó jẹ́ pé torí owó á tà àwọn ọmọ ìyá wa lọ́pọ̀. Àwa tó jẹ́ pé torí owó adùnmọ́dẹ́kẹ́, a wà mú odidi ìlú wa, a wà fọwọ́ sí júwe lé ibẹ̀. Èmi ò ní fọwọ́ sí júwe lé baba ńlá baba tó bí mi lọ́mọ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ mi, nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ìpókíà, mo ti wà lórí ètò Ìpókíà báyìí. Mo sọ fún yín nínú ètò tí mo ṣe síwájú, mo ní mo tún ń padà bọ̀. Wọ́n sọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn àwọn lọ́balọ́ba, ọlọ́balọ́ba tí ń bẹ ní agbègbè Ìpókíà Mọ́yewá, mo ní wọ́n sọ̀tàn bẹ̀. Mo sì ti dé náà nù ni tó mo ti bẹ̀rẹ̀. Gbogbo wa la mọ̀ nílùú Ìpókíà pé ìlú Ìpókíà ò lọ́ba láti bí ọdún 5. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ láti bí ọdún 5, awuyewuye lórí pé àjọba wọ́n sì gbẹ́jọ́ náà rí ilé ẹjọ́. Ẹjọ́ sì ń bẹ ilé ẹjọ́ débi pé adájọ́ fòfin lẹ̀ pé ẹnikẹ́ni ò gbọdọ̀ tí ìpera ẹ̀ lọ́ba àfìgbà tí wọ́n bá tó yanjú ọ̀rọ̀ wọn, tí wọ́n tó wá ṣèdájọ́. tó èèyàn kan ọlọ́run ẹ̀ púpọ̀. tó mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba aládé gidi dáadáa tẹ́ wà ní agbègbè Ìpókíà Mọ́yewá, mo kí gbogbo yín o, kábíyèsí o, àfiyèsí, èmi ò jẹ́ rórí adé fín o, àrọ́bà fi ń lọ bá ń pa. Gbogbo ọba tó bá jọba tòótọ́ ní gbogbo Yewa àtànàgó, mo kí gbogbo yín pátápátá. Yọmọjú yín ṣe láṣẹ Èdùmàrè. Adé ọ̀pẹ lórí, bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ yọ̀dọ̀kìnni. tó His Royal Majesty kábíyèsí ọba Ọlákúnlé Òjó JP oníkọ̀ọ́fìkọ́ lájẹ́ ìdí ìrókò, kábíyèsí o, mo kí yín dáadáa. Pẹ́pẹ́pẹ́ lórí àpèrè àwọn baba ńlá baba yín sí. Èmi a máa sọ pé ọ̀dọ́ sì ní kábíyèsí. 20 ọdún lónìí, gbẹ̀ngbẹ̀ng lòkè, tòkè gbẹ̀ngbẹ̀ng ni. 30 ọdún lónìí o, gbẹ̀ngbẹ̀ng ní tòkè, tòkè gbẹ̀ngbẹ̀ng. mo kí kábíyèsí His Royal Majesty ọba Jèmísì Àjàní Òpó of Ìdóṣẹmọ Kingdom, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Adé á pẹ́ lórí o, bàtà á sì pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á sì jẹjẹjẹ adọ́kìnní láṣẹ Èdùmàrè. His Royal Majesty ọba Maruf Àwòdé Òlòlò of Ìjọ̀fìnland, mo kí yín o, kábíyèsí o. Adé á pẹ́ lórí o, bàtà á sì pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjẹ adọ́kìnní láṣẹ Èdùmàrè. His Royal Majesty ọba John Ọláìfá aláṣẹ of Ìláṣẹ land, kábíyèsí o. Adé á pẹ́ lórí o, bàtà á sì pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjẹ adọ́kìnní, kábíyèsí. His Royal Majesty ọba Rafiu Onífádé Onífọ̀yìn of Ìfọ̀yìn land, kábíyèsí o, àfiyèsí. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjẹ á sì dọ́kìnní, bàbá wa nù. mo ṣe kábíyèsí o lẹ́ẹ̀kan sí. gbogbo àwọn ọba 5 tí mo dákọ̀ yìí, èmi yìí sì ń bọ̀ lórí ìtàn wọn. àwọn ọba aládé tó jẹ́ pé wọ́n yẹ lórí àpèrè tó yẹ kí wọ́n wà nù, tó jẹ́ pé Olódùmarè ọba ni ló gbé wọn sórí àpèrè. wọ́n sọ̀tàn wọn, àmọ́ mo sì ń padà bọ̀, kò gbà mí lẹ́nu o. ọmọdé lèmi, n ò tó sọ, àmọ́ bí wọ́n bá ti fún mi láàyè pé ó yá máa sọ lọ, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ òun, wọ́n sì máa sọ bẹ́ẹ̀ ni. tó Ìpókíà, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo fọ̀rọ̀ Ìpókíà tó gbogbo yín létí pátápátá nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, ní gbogbo àgbáyé pátápátá. nǹkan tí ń ṣẹlẹ̀ ní Ìpókíà mo ti sọ yún fún yín tipẹ́. gbogbo wa láti mọ̀ bí àwọn baba ńlá baba wọn tí wọ́n ṣe tẹ̀lú Ìpókíà dó. a ti sọ díẹ̀ nípa ìtàn tó gbé Ìpókíà tó gbé ró lónìí, a sì ti sọ nípa adé wọn, a ti sọ nípa àwọn nǹkan àṣà wọn, a ti sọ nípa ìṣe wọn.
bí wọ́n ṣe máa jọba ọ̀nà tí àwọn baba ńlá baba wọn fi lẹ̀, àti pé Ifá ni máa tọ́ wọn sọ́nà ńgbà náà, ṣe mọ̀ pa aṣọ bẹ́ẹ̀. Àwọn ọ̀nà tí Ifá ti làálẹ̀ pé àwọn báyìí ni ó máa jọba, àwọn báyìí ni ó máa jọba. Àwọn àtúnṣe kéékèèké kan táwọn baba ńlá baba wọn ti ṣe kí wọ́n tó lọ, àwọn onílẹ̀ wọn gbogbo ẹ̀ pátápátá ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Bí wọn ò bá tẹ̀lé, eku ò sì ní ké bí eku. Eléyìí ti wà ńlẹ̀ látayébáyé o. Àmọ́ mo sọ fún yín nínú ọ̀rọ̀ mi pé ọba kẹta ní tí wọ́n jẹ tí wàhálà ti ń ṣẹlẹ̀. Ọba kan ti jẹ lọ tó jẹ́ pé wọ́n ṣe kéèsì ẹ̀ títí tọ́ba ọ̀hún fi wàjà ni. Ọba kejì náà jẹ bẹ́ẹ̀, wọ́n ṣe títí tọ́ba ọ̀hún fi wàjà ni. Nítorí pé kìí ṣàwọn ló yẹ kí wọ́n gun orí àpèrè, wọ́n sì gun bẹ̀pẹ̀ lágídí. Wọn èé fagídí gún àpèrè nílẹ̀ Yorùbá. Ẹ ń bá fagídí ṣe bẹ́ẹ̀, omi á sì tẹ̀yìn wọ̀gbìn onítọ̀hún lẹ́nu, kìí ṣèpè o. Ẹ̀kẹta ní ṣe mọ̀ pa sọ fún yín pé wọ́n lọ rèé dìbò dà kọ́ńkọ́ ni wọ́n fi sáré fọba bẹ̀ nítorí ọ̀rọ̀ òṣèlú. Ọ̀rọ̀ wá padà wá bẹ́yìn yọ. Eku ò wá ké bí eku mọ́ nípò kíá, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ nípò kíá, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn ń sọ̀rọ̀ bí ewúrẹ́ nípò kíá. Gbogbo ẹ̀yin ará Àpókíà pátápátá, Olódùmarè ọba ó bá wa dá sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Yóò sì gba agbára lọ́wọ́ àwọn alágbára tí ń fọwọ́ agbára tí fi gbani lójú nílùú Àpókíà láṣẹ Èdùmàrè. tó gbogbo wa la mọ̀ pé ìdílé mẹ́rin ní ń jọba ní Àpókíà. Àwọn tí wọ́n bá ti pè ní ìwàyè, á jẹ́ pé àwọn ọmọ ọba ìdílé ọba tí ń jọba ní Àpókíà nù. Ìwàyè Ṣípá, ìwàyè Dodo, ìwàyè Dàpálẹ̀ àti Kẹ́mọ, àwọn mẹ́rin tí wọ́n ń jọba ní Àpókíà lélẹ́yìí. Nínú àwọn ìwàyè yìí, gbogbo wọn ni wọ́n tún ní ìsọ̀rí ìdílé láàrin wọn. Àwọn tó bá wá kàn báyìí tó jẹ́ pé àwọn ni wọ́n ó gun orí àpèrè báyìí, àwọn náà nìdílé ìwàyè Dodo. Nínú ìwàyè Dodo ọ̀hún ni wọ́n ti rí igun mẹ́rin, ìdílé míì mẹ́rin tó jẹ́ pé àwọn gangan nínú Dodo yìí àwọn ni ọba kàn. Nínú àwọn mẹ́rin yìí ni ìdílé kan ó ti jọba. Ṣé ẹ mọ̀ pé nínú ìdílé ọ̀hún wọ́n tún fa ẹnìkan yọ síbẹ̀ ni. Àmọ́ gbogbo àwọn yìí abẹ́ ìwàyè Dodo ni wọ́n wà. Nínú wọn yìí ni wọ́n ti mẹ́nìkan tí ó jọba. Gbogbo ìlú ló sì mọ̀. Àwọn àgbààgbà ìlú pátápátá ni wọ́n mọ̀ tàn yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ìlú tán mọ̀ náà ni wọ́n sì mọ̀ pé bí kan ò bá ti jọba Àpókíà nínú àwọn ẹni yìí, Àpókíà ò lè rójú, kò lè ráyè, kò sì lè lálàáfíà. Wọ́n sì tún dífá láìmọye ọ̀nà. Inú ìdílé yìí náà ni Ifá ti mú yàn, ni Ifá ti ní kí wọ́n mú ẹni tí ẹ pé yóò gorí àpèrè Àpókíà. Èyàn nígbà tó bá ti ń bẹ́ẹ̀ ti gbéṣẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn. Àmọ́ gbogbo wa la wá rí tí ń ṣẹlẹ̀. Àwọn olóṣèlú ti fòṣèlú bọ̀, wọ́n sọ di ọ̀jẹ̀lú, wọ́n fẹ́ fi jẹ Àpókíà. Àmọ́ ẹ dákun, ní tá a bá ṣe níbì kan tá a mú jẹ, bá a bá ṣe ń bò míì ó ṣeé ṣe ká mọ̀ mú jẹ o. Ìní ń dà Àpókíà rúdò ní, ńlọmọdé fi ń kú, ni wọ́n ṣe ń gbé òkú wọlé látòkèèrè. Òun ni ìlú fi ń daworo. Ìlú tó yẹ kó kún kó rírọ̀ sọ̀mù, ìlú wa ń di aworo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìlú ti fìlú lẹ̀, wọ́n ti lọ. Kò sọ̀rọ̀ ajé nínú ìlú Àpókíà mọ́. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ nínú Àpókíà mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn wọn ò lè ṣe káràkátà nínú Àpókíà mọ́. Ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire pátápátá, nǹkan ti yan ní Àpókíà o. Ibi tádájọ́ sì dájọ́ sí, ọ̀nì pé kẹ́nikẹ́ni ọmọ ti ìgbéra ẹ̀ lọ́ba. Kò sọ́ba kankan tó yọjú pò ní kábíyèsí Àpókíà lásìkò yìí. Gbogbo ayé ńlọ ti mọ̀. Bẹ́ẹ̀ ni ẹjọ́ sì ń bẹ nílé ẹjọ́. Adájọ́ wa tó wà nídìí ẹjọ́ àwọn ará Àpókíà, ẹ dákun bàbá, ẹ dákun kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Àpókíà. Ṣèlú ó sì wà kò sì ní lọ́ba ni kò ní lólórí. Ìlú tí ó bá ti wà tí ọba ti ládarí, gbogbo wa la mọ̀ pé nǹkan ọmọ wọlé nínú ìlú ọ̀hún.
torí ìlú Ìpòkíà gangan láti bí ọdún 5 ni wọ́n ti forí adé ṣàdúrà fún ìlú mọ́. Bí wọ́n bá ṣe ọdún kan nínú ìlú Ìpòkíà ní ìsìn, ẹ má jẹ́ n tàn yín, wọ́n ṣe lẹ́yìn àwọn alálẹ̀ ni, wọ́n kàn fi ṣe afẹ́ ayé lásán ni. Nítorí pé àwọn nǹkan tó yẹ kí wọ́n fi ṣàdúrà kò sí láàfin. Béèyàn kan bá wá dúndú ipò ọba ní Ìpòkíà tó lóun lọ́ba tó wá ń ṣàdúrà, ẹ gbọ́ mi, èèyàn ṣàdúrà kò sáṣẹ ń bẹ̀, bó làdúrà ṣe fẹ́ ṣiṣẹ́? Bó nínú àwọn onílẹ̀ ṣe lè dùn nígbà tẹ́ni tó yẹ kó wà lórí àpèrè ò sí lórí àpèrè, tìlú ò ló lórí. Gbogbo àwọn tó jẹ́ pé ó yẹ kí wọ́n ṣe tó dá àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe tí wọ́n ó fi ọba aládé gidi jẹ ní Ìpòkíà, òdodo ẹnu wọn ò sì lè ṣòdodo mọ́. Wọ́n ti gbowó, wọ́n ti gba rìbá, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ra. Ọyẹ́ ẹ máa bọ̀, àsìkò ti tó, ẹ̀yin náà wá jẹun. Wọ́n ó sì gba ṣéǹjì kélébé kan, wọ́n ó gbélé wọn lọ́wọ́. Àwọn yòó náà ò ní lè ṣòótọ́ mọ́. Ẹ dákun, kí là ń fi eléyìí ṣe nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kò yẹ ká fi ṣeré o. Kò yẹ ká fi ṣeré rárá. Bá a bá ti fi ṣeré, ìlú ò lè tòrò, kò lè tùbà, kò lè túṣẹ́. À ń jèkuru kó tán láwo, àwọn kan tún ń gbọn owó ẹ̀ ṣáwo. Bá a bá sì wí, wọ́n ò ní ká mórí wá kí wọ́n gé. Kò yẹ kí eléyìí ọmọ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ilẹ̀ àwọn baba ńlá baba wa, ilẹ̀ tí ń ṣàn fún wàrà, tí ń ṣàn fún oyin. Tó ẹni tí ń pera ẹ̀ lọ́ba ní Ìpòkíà, bàbá Ìsá Ọláníyàn, mo ti fi ààyè lẹ̀, ó ti tó oṣù mélòó kan tí mo ti ń sọ. Mo ti fààyè lẹ̀, ó ti tó oṣù mélòó kan tí mo ní mo fẹ́ gbọ́rọ̀ látẹnu apá ọ̀dọ̀ bàbá. Gbogbo gbìyànjú mi láti ìgbà tí mo ti ń ṣe kọ̀ náà ní ń bọ́ sí. Èyí tó wá fi hàn mí gbangba náà pé ọ̀rọ̀ náà tí wọ́n sọ nípa bàbá Ìsá Ọláníyàn bẹ́ẹ̀ gangan ló ṣe rí. Èyí ló wá mú èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè kí n tẹkọ̀ létí, kí n gba ọ̀nà bíi tí wọ́n náwọn baba ńlá wọn ti ṣẹ̀ wá. Mo débẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ ṣe mọ̀, ìrìnkèrindò ilẹ̀ adúláwọ̀ ń ló jẹ àwa lógún. À á ṣèwádìí ọ̀hún, à á fi mọ́fín lẹ̀, àwa ò sì ní fi mọ́fín pàǹtí. Mo lọ mo bọ̀, wọn ò sì bọ́mọ jẹ́. Èmi fúnra mi tẹkọ̀ létí. Mo rìnrìn àjò, mo lọ sórílẹ̀-èdè ibi tí wọ́n ń pè ní Benin Republic láti lọ rèé wádìí bóyá lóòótọ́ ni àbírọ́ ni àwọn baba ńlá baba àwọn bàbá Ìsá Ọláníyàn, bóyá lóòótọ́ Benin Republic ni wọ́n ti ṣẹ̀ wá. Mo débẹ̀ o, àmọ́ gbà wá lásìkò díẹ̀. A máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ara àwọn ẹ̀rí àrídájú mú padà wálé wípé lóòótọ́ àwọn baba ńlá baba wọn Benin Republic ni wọ́n ti wá. Wọn èyí ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ ìran kejì ni. Bàbá Ìsá ní ó jẹ́ bí ìran kẹta. Ẹ̀yin olólùfẹ́ mi, wọ́n mọ̀ ṣẹnu ní dédé síbí níbí yìí náà. Mo tún ń padà bọ̀. Ẹ lọ subscribe sí YouTube channel mi, Àdìtú Ọ̀rọ̀ TV náà ni, kẹ́ ẹ lè máa rí gbogbo prógrámù yìí tí n bá ti ń drop. Lẹ́yìn eléyìí, wọ́n wá fi hàn yín ibi tí Ìsá Ọláníyàn gangan tí wọ́n ti jáde wá. Àwọn bàbá wọn ni o, wọ́n bí àwọn síbẹ̀ ni. Àmọ́ ibi táwọn bàbá wọn ti jáde wá tí wọn ò fi jẹ́ ọmọ wáyé dodo. Bí bàbá Ìsá Ọláníyàn bá claim wáyé dodo, wọ́n fẹ́ fowó rà ni. Wọ́n yìí sì fi owó ra ipò ọmọọba. Wọ́n yìí fowó ra ipò kankan nínú ìdílé. Bẹ́ẹ̀ ni o, wọ́n fẹ́ fowó rà ni, kò sì ṣeé ṣe. Àmọ́ nǹkan tèmi ń bá bàbá sọ ni pé kí bàbá tètè ṣe tó yẹ kí wọ́n ṣe lásìkò, kó má bàa wá di nǹkan míì. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀, ẹ gbàpò tí yín ẹ̀rọ rẹ̀ máa ṣe nǹkan tẹ́ ẹ bá ń ṣe. Mo tún padà bọ̀ láìpẹ́. Wọ́n wá sọ fún yín ibi tí bàbá gangan ti jáde wá. Orúkọ ibi tí wọ́n ti jáde wá o. A sì ní àwọn ojú orórì kan tí wọ́n fi hàn wá lọ́hùn-ún ní Benin Republic. Bẹ́ẹ̀ náà la sì dé Jòfì, torí a gbọ́ pé àwọn kan sọ pé Jòfì ni wọ́n ti wá. Gbogbo bí wọ́n ṣe kúrò lágọ̀ọ́ ṣàṣà, bí ìyá wọn ṣe wá gbé wọn wá, bí ìyá wọn ṣe jẹ́ gangan,
ibi tí wọ́n fún ìyá wọn, táwọn àwọn ọmọọba àgbà náà tí wọ́n fún ìyá wọn pé ó yá ìwọ lọ́ọ́rẹ́ máa ṣeré ń bì, jẹ́ ká fún ọ níbí kọ́ ọmọ gbé bẹ̀. Gbogbo bọ́rọ̀ náà ṣe jẹ́, bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bù, gbogbo ẹ̀lẹ́mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè ó fi yín tó yín létí nínú prógrámù tí ń bọ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní relédè yín o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní fàyà pẹ̀lẹ́gẹ́dẹ́ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Èmi ni wọ́n mọ wá, ẹ̀yin ni wọ́n sì mọ̀ bá, wọn ò ní fi yín ṣàwátì o, ẹ̀yin náà ò ní fi mí ṣàwátì. Ẹ ń bá ní kí n lọ kí n má bọ̀ ni wọ́n wà dé ni wọn ò ní dé bá láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo yín o, ẹ kú bélédò àti pé orí o, ẹ kú kalẹ̀.